Olorun iya ko si wa se temi fun mi o. Mukulu mu ke ma jo folorun mi. Iya ko si se binu pe mo pe. Ki lo se okan dede sa wole? Nkan ti mo wa gbe fun Olorun iya ko si leleyi. Oya kunle kunle je kin gbadura fun e. E bo pe to je tewogba. E se iya ko si mama pada ri yin leta. Eh, ibo lo wa n gbe harvest ogede wa lo. Iya po si, eleyi o ki se ogede yin o. Mo lo re ite ni lati wa fi gba ere adura opin odun lenu yin. Mo ri tan gbogbo adura ti mo gba fun e lataro. Mo reverse e pada fun ara mi. Ah, iya po si, eyin mo de wa ra ogede yin fun o. Sugbon mo koko fi dan igbagbo yin wo ni. But now, e ti fi ikanju la obe gbigbona. Jesu Christi. Ti Nazareti. Se ri to ogede o se fine. Oju le firi. O se mi lanu penu yin o le kan be mo. Eyin onigbagbo kekere yin.